ló ṣàwọn ọmọ iná ọjọ́ kó jáde káàkiri. Afa. Okun bẹ. Ó pé sílẹ̀. Pé ẹ̀kẹ́ ṣú ọ̀nà rà. Ẹ̀kẹ́ mu. Wá ṣe ti pa anybody. Ọ̀gá mi kékeré àgbà gbogbo ẹbí wọn ìdàkúrú ni àti mú ọba lẹ́fẹ̀ẹ́ trust. Ṣẹ̀fẹ̀ gbọ́. Táwọn bá sọ pé àwọn ò ṣetán láti pín owó òlù fún àwọn ọmọ òlù, àwa máa wọlé oníkálukú a máa pín wọn jẹ. A máa pa ọmọdé, a máa pa àgbà, a máa pa ọ̀gbìn. Bẹ́ẹ̀ni. Ó dé náà iná wo náà. Owó òlù rẹ̀ wọ́n kó sínú ilé. Wọ́n fi rán àwọn ọmọ tí wọ́n lọ sí ìlú òkè. Ṣáwa ń ṣèyàn ni. Ẹ wo kọ́ńtírì wa bó ṣe rí, ẹ wo ráìsì Kóńgò ẹ bó ṣe rí Nàgárí. Epo ti wọ́n. Kí ló ṣẹlẹ̀? Ṣé mẹ̀kúnnù fẹ́ máa jẹ ìyà kú ni? Ṣáwa ni ìyà kú sí? Wà tán bá rẹ́dì láti pín owó síta, àwa máa gbà. Tán bá dẹ̀ rẹ́dì, àwọn máa pa wọn lẹ́kọ̀ọ̀kan. Gbogbo àwọn tí ó kówó sílé tí wọ́n fẹ́ pín owó sílùú. Àwọn ará pa wọn. Aláyé mo gbé fún ẹ. Ó jà lápọ̀lọ̀ ẹ̀. Ó kù chief kan ní country wa. Aláyé ṣe rí ṣe ó jà ẹgbẹ́ kẹ́kọ̀ọ́ ajá tó wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wọ́. Ganu odun mori ganu wa kilo. Ewe ń bẹ, òkun ń bẹ.